كريستيانو روعة جميلة من رونالدو. هذا كله والكل يقول أن ليس في مستواه. هذا الهدف عدى من الأول. رونالدو جميلة من رونالدو، جميلة من كريستيانو. Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, Messi, immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, no m'ho puc... For Selko, here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick! Nani. Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of the Manchester Derby. Oh yeah, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You won't hear latest gist, analysis will get vibration. Firmino, excellent. Scott Mark, everybody. Lisandro He Martinez. don't drill them for that final. Lisandro Martinez no play like saying just the All transfer rumors. That one they play 2-1. Na last victory be for Xavi before he carry load come out for Barcelona. Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. we go run una auto for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A anchor, e dey. Spanish La Liga, e dey. MPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adeliri, una one and only Sadeliri, and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter, they share. Sports Assembly. Sport Assembly. Sports Assembly. This is Sports Assembly. Sports Assembly on World Radio 89.3 FM with Sir Adeliri.
mo kí ẹ̀yin tiwa káàkiri àgbáláyé ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. ẹ mọ̀ pé tó bá ti di aago 6 ìrọ̀lẹ́ bíi elé ètò sport assembly ló máa gbìnàyà. orúkọ mi ò yí padà o, Raymond olúayé tanátaná. mo sì kí ẹ̀yin múmìnì àti múmìnà ẹ kú jímọ̀ olóyin èní o. èmi nìkan kan mo wà nù kúlú lẹ́ni Sporting Rem wà ń bí ó ṣe tán láti gbé wa débẹ̀. ó yá Sporting Rem kó tó di pé atẹnubà àwọn ìròyìn tó wà ń bí tiẹ̀ kọ́kọ́ kí àwọn ará ilé náà. Good evening to our listeners at home. My name is Abdul Fattah Moyebisi. Mo tún kí yín pé ẹ kúrọ̀lẹ́ ẹ kú déédéé wòyí àtúntìdé náà nìyẹn. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi Abdul Fattah ọmọ Oyèbísí. Bó ti jẹ́ pé eléyìí ni ìgbà alákọ̀ọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún 2025 tí àwọn olólùfẹ́ wa tí wọ́n gbóhùn tèmi. Inú oṣù Sporting Rem náà la wà yìí á tù wá lára o. Yóò tù wá lára. Sporting Rem níbo ni venue yẹn torí mo gbọ́ pé o ní pé inú oṣù Sporting Rem la wà yìí. ẹ já máa bá bọ̀ náà. ká máa bá bọ̀ náà. ó yá ní pápá kó tó di pé atẹnubọ̀ ròyìn orílẹ̀-èdè Nàìjíríà láti mú ròyìn o. ẹ mọ̀ pé World Cup qualifier máa gbéra sọ nínú oṣù tá a wà yìí. ó yá olùkọ́ni orílẹ̀-èdè Nàìjíríà Erise Kochi òun ti ké pe àwọn agbábọ̀ tó máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà o. ó yá àwọn wo ló kópa fún. mo ti délé ní láti já yín tán láti gbé yín débẹ̀. àwọn agbábọ́ọ̀lù wo ni wọ́n pè wọlé wípé kó wá represent orílẹ̀-èdè Nàìjíríà. ó yá jẹ́ kí n kọ́kọ́ mú látọ̀dọ̀ àwọn aṣọ́lé. Sherry Stanley Nwabali òun náà wà lára àwọn tí wọ́n pè o. Thomas Obasegi òun náà wà ńbẹ̀. Adébáyọ̀ Adélẹ́yẹ ara wọn náà ní. Sporting Rem ká tó pe àwọn agbáwọ̀ ẹ̀yìn wo àwọn aṣọ́lé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n pè má gbàgbé pé a ní task láti qualify fún ìdíje ife ẹ̀yà àgbáyé. àjọ FIFA ti gbé ìgbésẹ̀ láti yọ point nínú point orílẹ̀-èdè South Africa. ní báyìí South Africa àti orílẹ̀-èdè Benin Republic 14 point náà nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Rwanda ní 11 point. ṣé lójú ìwòye tiẹ̀ ṣé kó tó tiẹ̀ di pé a tẹ̀ tẹnubọ àwọn aṣọ́lé tí wọ́n pè wáyé ṣé o rò pé orílẹ̀-èdè Nàìjíríà ní chance láti lọ World Cup pẹ̀lú ìgbésẹ̀ tí àjọ FIFA gbé? To me, it's still dicey for us to go to the World Cup. Truth be told, be it FIFA has deduct the point of South Africa or not, even with that situation, South Africa will still be playing all their matches at home. At home in the sense that Lesotho or thereabout is still renting out the South African stadium over there in South Africa. So to me, is more or less like home from home. And definitely, be it a draw or a win, it's going to come out from that match. So I'm expecting South Africa to still gain probably a 4 points in their remaining 2 matches. Ó máa wá le díẹ̀ fún Nàìjíríà láti wò ó pé ẹ má jàgbé àwọn pé Benin Republic wọ́n ti wò ó pé tí àwọn bá lè mú ipò kejì qualification. àwọn máa playoff. wọ́n máa playoff. Nàìjíríà náà wò pé tóun náà bá lè rí ipò kejì òun náà lọ playoff. And ẹ má jàgbé àwọn pé Garnet Roy ó ti ṣe iṣẹ́ tó dáa jù fún Benin Republic sílẹ̀. Nàìjíríà ní a máa kojú Benin Republic tó bá tẹ̀ jẹ́ pé Lesotho àti Rwanda ni èwo náà látún lè dààmú náà àwọn Lesotho àti Rwanda yìí náà àṣà àti bá wọn play ìkan náà lánà ó mà níwèé ìkan á draw á win nìkan náà ni tó túmọ̀ sí pé Benin àwa la fira wa sípò tá a wà so pé ká máa ní dream tall order dream yẹn ìgbóyà Nàìjíríà máa qualify fún World Cup èmi ò rí bẹ́ẹ̀. ó ti dé pé ká lọ máa ra calculator ká máa tẹ̀ sọ́tún ká máa tẹ̀ sótì. ìyẹn àwọn tó máa mọ̀ tẹ̀ kó máa tẹ̀. ó yá ní pápá Sporting Rem mo ti kéde àwọn aṣọ́lé tí wọ́n pè Stanley Nwabali Thomas Obasegi Adébáyọ̀ Adélẹ́yẹ nínú àwọn aṣọ́lé mẹ́tẹ̀ẹ̀ta yìí ta ló rò epo tó gbagbá sùn lọ́yẹ́ tó lè múlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Definitely our choice is still in that team in person of Stanley Nwabali. There's nothing happening to him presently. He is feel and fitted. So to me he will still retain that number 1 spot. ó yá ní pápá ó di ọ̀dọ̀ àwọn agbáwọ̀ ẹ̀yìn William Trust Ekong wọ́n ti pè òun náà Calvin Bassey láti inú ikọ̀ Fulham wọ́n ti pè òun náà Semilógo Ajayi òun náà wà lára wọn Bright Osayi Samuel ara wọn náà ní agbáwọ̀ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà ni Bruno Oyemiachi wọ́n ti pè òun náà Felix Agu Benjamin Frederick agbáwọ̀ ẹ̀yìn ni mo ti pè sílẹ̀ ta ló rò pé kò yẹ kí wọ́n fún ní call up nínú gbogbo wọn. Definitely kò sí èyí tí ò yẹ call up but starting bet wọn ó mì tá a bá wo Trust Ekong ń sìn a rí pé the last 2 match ta play a rí pé kò ní starting bet yẹn bó ṣe wà expected to so to me èmi rò pé bóyá àtòrí bench ló ti lè bẹ̀rẹ̀ tá a bá wo Sam Osayi ó ṣe ń bọ̀ láti injury ni so Bright Osayi to me ó ṣe ń bọ̀ ó ṣe ń padà dé láti injury ni ó ṣeé ṣe kó má tún ní starting bet and tá a bá wo àwọn míì bẹ́ẹ̀ náà ẹni tá a tún rò pé bóyá ó ṣeé ṣe bóyá tí injury àbí form tí ó affect ẹ̀
èmi believe pé ó yẹ kó náà ṣì lè rí starting bet nínú àwọn tẹ̀ka yẹn. ó yá ní pápápá ó di ọwọ́ àárín gbùgbù Alexander Iwobi wọ́n ti pe òun o, Frank Oyeka wọ́n ti pe òun náà, Wilfred Ndidi wọ́n ti pe òun náà, Alhassan Yusuf òun náà agbọ́wọ́ àárín tán pè ní olùkọ́ni Erise Kochi ṣé owó orí kan tó dánwò níbí báyìí ni ó pe agbọ́wọ́ àárín mẹ́rin Wilfred Ndidi, Iwobi, Oyeka, Alhassan Yusuf àti Alhassan Yusuf. Tá a bá ní ká wo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn kò sí èyí tí ó deserve starting bet. Bọ̀ kò lè tó mẹ́rin àyà tó mẹ́ta náà ni. Ṣé bí Iwobi ṣe ń play Fulham la ṣe ń lò Nàìjíríà ṣá? Ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá wo máàṣì Fulham against Brentford, tẹ́ bá wo àwọn passes tí Iwobi múlẹ̀ àti àwọn nǹkan tó contribute midfield yẹn, ẹ wò pé ṣé bí Iwobi ṣe ń play Fulham, ìyẹn fẹ́ni tó bá mọ nǹkan tó ń pè football tó mọ̀ wò, ṣé bó ṣe ń lò Fulham ní Nàìjíríà ṣe ń lò. And tá a bá ní ká wo Ndidi, ṣé èjì yẹn ṣó lè deliver mọ̀ bá ṣe expect kó máa deliver, ìyẹn ti Ndidi. So èmi sì rí Oyeka àti Alhassan Yusuf pé wọ́n sì lè start, but the problem with Alhassan Yusuf is he is a bulldozer. He is not just a tractor, he is a bulldozer. Kò mọ ibi tó yẹ pé ibì kan báyìí o ẹ̀ á jẹ́ ra ṣe soft marking, gbogbo ẹ̀ hard marking náà ni. Yóò rún wọn ni. Ó máa rún wọn ni. So mo sì rí pé tí òun àti Oyeka bá jọ pair tán dẹ̀ free Iwobi lọ síwájú, bóyá stability sì lè wà ní midfield ìyẹn tá a bá lo the right formation. It's not compulsory Nigeria must sit down with 4-3-3 tàbí 4-4-2. Why can't we tweak our formation, be it 3-5-2 or 5-3-2? Èyí tó bá rọ̀ wá lọ́rùn bẹ́ẹ̀, but with Iwobi in Fulham mo believe pé Iwobi has more free roll with 3-5-2. Ó ń rò mọ́ rí àwọn tó ń cover fún lẹ́yìn, ó ń ráyè súnmọ́ wájú dáadáa. But here in Nigeria I ma expect yìí pé he has to be a more or less like mi mọ èyìnbó tí mo fi lè qualify pé kó ṣáà dúró kó kàn ṣáà máa nà káàkiri. But Iwobi bó ṣe ń nà yẹn náà kò ní débẹ̀, kò ní dàbí pé ó fara ṣiṣẹ́ yẹn. And most of these our boys bọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́hùn yẹn kọ́ ló ṣe ń ṣiṣẹ́ national team. Wọ́n fara sí lọ́hùn àmọ́ tí wọ́n bá ti dé bí wọn ò ní fara sí. Condition tó wà rántí ẹ̀ ní náà. Kí ni condition tó wà rántí? We are now know àmọ́ condition tó wà rántí ẹ̀. Ó yá ní pápápá ìyẹ́dọ̀jọ́ mi ká kúrò níbi ibẹ̀ yẹn, ó di ọ̀dọ̀ àwọn agbọ́wọ́ iwájú striker nù. Àwọn agbọ́wọ́ iwájú tán pè wọlé lélẹ̀ Ademola Lookman, Samuel Chukwueze, Victor Osimhen, Moses Simon, Siri Desas, Tolu Aroko Dare, Terence Murphy, Akọ Adams àti Ọlá Olúṣẹ́gun. Mo ti ka gbogbo wọn lẹ̀ àwọn àgbáyé striker. Ta ló rò pé ó tó gbangba sùn lọ́yẹ́ tán máa kó sọ́wọ́ wájú? Definitely ṣé Galatasaray ready láti release Victor Osimhen with the last incident tó ṣẹlẹ̀. It's still dicey to me. Crucial time la need ẹ. Crucial time for what? For a failed project. Ẹ má jà purọ́ tanra wa. Àwọn kan sì nígbàgbọ́ pé a ṣe láǹfààní pẹ̀lú ìgbésẹ̀ tí FIFA gbé. Tí orílẹ̀-èdè South Africa tí wọn ò bá ní 17 point táwa ní 17 point ńkọ́. Orílẹ̀-èdè South Africa wọ́n ti jẹ lọ ẹ má jà padà sórí ẹ jẹ́ àwo tara wa. Had it been we've won against Benin and we are sure as ipe aman of Benin Republic we are home and dry, but here we are kò jórí àwọn kò jẹ́sẹ̀ tèrègbè la máa tòjọ́ la fẹ́ fi play Benin Republic. How sure wípé a lè redraw against Benin Republic, talk less of a winning. So me I won't lie to myself. Àwọn tọrọ kan wà tó yẹ pé àwọn tó máa ń gbọ́ wọn á wò pé he's not a patriotic person. I'm as patriotic as anything, more than what people expect me to say. But that being said, ẹ jẹ́ àwa realistic. Ṣé Nàìjíríà wọ̀ tí ká lọ World Cup? Tá a bá débẹ̀ kí ni ìgbéléwọ̀n wa World Cup? Sports rem ò wo bí ele ó mọ̀ pé àwọn àsìkò kan wà tó jẹ́ pé orílẹ̀-èdè máa struggle but tán bá wá láǹfààní láti dé main tournament. Raymond, èmi àti yín là ń pa yín kékeré pé Nigeria must go to the World Cup. Are the boys ready to go to the World Cup? Tá a bá ní wọn ò ready jẹ́ nfà sẹ́yìn díẹ̀ wo 2013 AFCON first 2 matches wa orílẹ̀-èdè Nigeria struggle. Bẹ́ẹ̀ni. But all the way àgbà ife yẹn kò séyàn tó expect pé olóògbé Stephen Keshi ó lè pa itú tó pa nígbà tí Joseph Yobo ní farapa. Do you know the reason why that project was successful? Kí nìdí? Because Stephen Keshi he is the alpha and omega of when it comes to Super Eagles. No, ta ló ní pedigree yẹn nínú gbogbo homegrown coaches tá à ń kó kiri nísìn. But sporting rẹ̀ ó rò yí pé tabá tẹ̀ wá eventually qualify for World Cup. Do you know what we used to call Stephen Keshi back then?
kí ló ń pe Stephen Keshi gbà yẹn. kí náà ń pè. No, mo ń béèrè mi bóyá ẹ mọ̀. So the respect is there. Ta ló fẹ́ wojú ẹ̀? Ṣé mo when the culture is still there, ṣé culture wà mọ̀ sí? Tí àwọn technical board tó máa sọ̀rọ̀, tí wíìzù àtàgbójúlé tó máa dá wọn lóhùn padà. Ṣé mo things need to be guided, things need to be structured. So nǹkan tó ń sọ lọ́rọ̀ kan ni pé ó kọjá àwọn agbábọ́ọ̀lù nìkan. Ó kọjá agbábọ́ọ̀lù nìkan. Ó involve èmi àti yín. Bọ̀ ṣé àwọn tá a pè ní aṣojú wa yìí ṣọ́ kó ìfẹ́ wa wípé àwọn nísìnyí tá a máa Osimhen is how old is he? Probably 26. Ṣé yẹn rí rẹ̀ rí ẹni tó tẹ̀lé wípé just let me grace this occasion by going to the World Cup wípé èmi náà lọ World Cup o. In the next 4 years definitely we won't be talking about Lookman, we won't be talking about Osimhen thereabout. Indeed báwo in the next 4 years báwo. Sporting Rev tá bá wo àwọn agbọ́wọ́wájú tí olùkọ́ni Ẹ̀ríṣẹ́kọ̀ọ́chì pé a máa wí pé ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá sẹ́yìn nígbà tí Osimhen ní farapa Siri Desas struggle lọ́wọ́ wájú yẹn. ẹ má jà gbàgbé bẹ́ẹ̀ pé kò ṣú ọ̀pẹ Adémọ́lá Lookman máa start o. Kò ṣú ọ̀pọ̀ because ọkàn pé padà sínú Atlanta team ni he has not been starting for them. wá máa gbọ́ Sporting Rev Akọ Adams láti inú ikọ̀ Sevilla agbọ́wọ́wájú ni ìfarapa ni ò jẹ́ kó gbá wọn kó ní call up but tá a bá wò ó sí wọ́n ti pé kò ní farapa ṣé o rò pé addition ló máa jẹ́ àbí ìyẹn gan tún máa fi orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní. He is an addition, he is not a core integral of that team. ẹ má gbàgbé calling is quite different from starting. ipò ọtí ẹ pé oríire kan ni but ṣó ṣùọ fún ẹ pé o máa wà ní starting 11. Terence Murphy ńkọ́. He is already part of the team. bóyá call grace ẹ ní láti ní starting bet but that of call Adam tẹsán yìí he might just be a bench warmer at the end of the day kan pàtẹ́wọ́ fún yín pé new intro wọ́n dẹ̀ máa send the clip fún wa àtúrí. So there are a lot of things involved. àwa là ń pa yín kékeré pé a fẹ́ lọ World Cup ẹlẹ́ẹ̀kejì ní ta fẹ́ miss ṣé àwọn tó ń ṣojú wa ṣán rí bẹ́ẹ̀ wọ́n rí bẹ́ẹ̀ náà. ó yá ìròyìn pọ̀ ńlẹ̀ níbí àmọ́ kí n tó wọlé sínú àwọn ìròyìn tó wà ńlẹ̀ ẹ jẹ́ n wọnú Facebook ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí Facebook wa kẹ́ ẹ wo bí Sporting Rev ṣe gẹ̀fìlà bí fèsì wa ṣe ṣáìn lápá bíbá yìí mo ti rí àwọn tèmi lórí Facebook o àmọ́ ẹ search fún West Radio 893 FM fan page West Radio 893 FM fan page ẹ má wọ bẹ̀rẹ̀ lásán o tẹ bá ti débẹ̀ ẹ láìkì kẹ́ share Sunday Otobo ó ní good evening guys commentator Jọlá Oṣó Àríyọ̀ Ẹ̀rì ó ní up Inter Milan olúwa ẹ ṣé o kò ṣọ̀tẹ̀lé ní ẹ kú ètò watching you from Ararọ̀ Mákindé ó yá Sporting Rev àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá nínú ìdíje Europa League UEFA Conference League náà ìdíje wáyé ní apá bíbẹ̀ yẹn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà tún máa wáyé ní èní tá mọ̀ sí ọjọ́ Friday kó tó dé pé awọ ti Saturday àti Sunday ẹ jẹ́ n fún yín láwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé nínú Europa àti Conference League lánàá ó yá ikọ̀ Bologna ilé ni wọ́n wà pẹ̀lú Freiburg àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n gbá nígbà tí Brown fìyà jẹ ikọ̀ FC Utrecht pẹ̀lú àmì ayò kan sódò Celtic ńkọ́ àwọn fọrùn rán lé wọn o FC Braga ló lọ nà wọ́n mọ́lé àmì ayò 2 sódò FCSB náà pàdánù lé wọn àwọn Young Boys ló lọ ká wọn mọ́lé àmì ayò 2 sódò ni wọ́n fi jẹ wọ́n lápá bíbẹ̀ yẹn ṣẹwárí Fenerbahce tó lé olùkọ́ni Jose Mourinho dànù 2-1 ló bá dé fún wọn o wọ́n jáwé olúborí nígbà tán gbàlejò ikọ̀ Nice ṣẹ̀rí Ludogorets Razgrad àwọn pàdánù ṣẹ̀rí Real Betis láti orílẹ̀-èdè Spain àwọn lọ lù wọ́n mọ́lé ní àmì ayò 2-0 Panathinaikos ńkọ́ ikọ̀ Go Ahead Eagle ló lọ lù wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-1 ṣe wá rí Roma ìròyìn bọ̀ lórí ikọ̀ Roma o Roma pàdánù ilé wọn ikọ̀ Lille ló lọ lù wọ́n mọ́lé àmì ayò kan sódò ṣe rí Victoria Pleasant 3-0 náà fi pa mọ́mú FF o ṣe wá rí Basel lápá bíbẹ̀ yẹn àmì ayò 2 ló fi lu Stuttgart náà fi lu Stuttgart Celta Vigo náà ńkọ́ àwọn jáwé olúborí àmì ayò 3-1 Pau Thessaloniki ló pàdánù sí wọn lọ́wọ́ FC Porto 10 minutes ní o 2-1 ló bá dé fún Crevensweda lápá bíbẹ̀ yẹn ṣe wá rí Feyenoord pàdánù sọ́wọ́ ikọ̀ Aston Villa àmì ayò 2-0 Genk pàdánù lé wọn Ferencváros ló fìyà jẹ wọ́n mọ́lé ṣe wá rí Lyon tí ń tanná látìgbà tí season ti bẹ̀rẹ̀ 2-0 ló bá dé fún wọn wọ́n fìyà jẹ Salzburg àmì ayò 2-0 Maccabi Tel Aviv láti orílẹ̀-èdè Israel àwọn pẹ̀rùn rán lé wọn o Dynamo Zagreb ló lù wọ́n mọ́lé Nottingham Forest ńkọ́ Evangelos ẹ ṣe èyí tán o nígbà tẹ lé nínú Espirito Santos dànù tẹ wá sọ yí pé olùkọ́ni
olùkọ́ni tó Tottenham lé dànù Ange Postecoglou ló kàn o ṣẹ̀wárí Midtjylland ní pé ṣẹ́ ìyẹn ẹ̀ tí mọ̀ nǹkan kan kámàrè o 3-2 ló bá dé o Midtjylland ló lọ fìyà jẹ Nottingham Forest mọ́lé Evangelos faraya lápá bíbẹ̀ yẹn o àmọ́ ìyẹn ò kan yé o ṣe rí Stormgrass fìyà jẹ ikọ̀ Rangers 2-1 ló bá dé Sporting Rev èsì ìfẹsẹ̀wọnsẹ̀ Europa League tó wáyé lánàá lélẹ̀ àmọ́ mo fẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin Roma àti ikọ̀ Lille aṣọ́lé ikọ̀ Lille penalty 3 ló save nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ìgbọ́rí kí ló lè sọ pẹ̀lú bí Roma ṣe bẹ̀rẹ̀ season nínú ìdíje Italian Serie A tá bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tí ikọ̀ Roma ti gbá sẹ́yìn wọ́n pàdánù ẹyọ kan sọ́wọ́ ikọ̀ Torino wọ́n sì borí 4 tá bá sì sọ̀rọ̀ Lille 3 ni Lille borí wọ́n pàdánù 2 so ilé ni Roma wà Lille ló lọ bá wọn lé so ó ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé Roma ní penalty 3 aṣọ́lé Lille sí wọ́n ó sì save 3. There is no way we can write off when it comes to luck and football. It moves probably 95-85%. Sporting rẹ̀ ṣe luck la máa pè káṣọ́lé mú penalty 3 goliwo mi gbá sí 3. It's definitely luck. No matter how the case may be Pickford ló máa ń dánú kọ bẹ́ẹ̀ o. Pickford for Everton kò dẹ́n ṣe é pé bóyá ó máa ń mọ̀ọ́mọ̀ bí òun ṣe é pé ó ní analyst tó yẹ kó máa ti bọ́ lọ bá wo individual player against the opponent of the opponent tó yẹ pé wọ́n máa gba penalty tó máa ti pick ẹ̀ fún tó máa fi sára kí ẹ̀ definitely keeper Lille náà bóyá òun náà ní something of such tó yẹ pé wọ́n ti lọ rí the individual player pé at least within the match tó máa ní penalty bíi 2 ó sọ pé eléyìí tàbí eléyìí ó máa gbà tá a bá ti lè mọ fún ẹ àmọ́ after the match tó bá jẹ́ pé wọ́n fẹ́ gba penalty ó sure pé the first 5 fún wọn ni wọ́n ṣe máa ń gba iṣẹ́ analyst nìyẹn tá a bá ní keeper yẹn mu it shows the confidence the keeper has against the opponent and it shows how bully he is on the field of play. ó fi wọ̀nyí pé keeper yẹn wà under pressure. he is not under pressure àwọn opponents ló wà under pressure and the record says it loud. Roma ti play the last 5 matches wọ́n lose ẹyọ kan Lille ti play the last 5 matches wọ́n lose 2 tó ń túmọ̀ sí pé the winning syndrome of Roma is very very high to that of Lille but of high tempo tó jẹ́ pé tí Roma bá ti ṣiṣẹ́ probably tó bá ti ṣiṣẹ́ wọ́n bí 65 minutes tí ò ti sí winning wọ́n máa ti máa lose confidence but tí Lille tó bá ti ṣiṣẹ́ wọ́n bí 65 minutes tó sì ń rí ọ̀mì confidence wọn máa grow pé we can still do it so it's opposite apart wọ́n túmọ̀ sí pé the winning mentality tó ń fún wọn nínú tíìmù wọn ó yàtọ̀tọ̀ síra wọn. mẹ́ta bá sì ní pé ká wò nígbà tí aṣọ́lé yẹn ti save 2 tó ti nínú lè save penalty 2 so ẹ tó fẹ́ gbà kẹta gan ti wà under pressure. And advantage àwọn player Lille wọ́n ti máa psych keep àwọn pé you can still do it so tó ń túmọ̀ sí pé tá a bá lọ wo the first 3 penalty yẹn ó súnmọ́ bóyá alákọ̀ọ́kọ́ tó gbá Lille score kó jẹ́ pé keeper àwọn ti defend ó ti tún mú lẹ́lẹ́kejì tàbí kó jẹ́ pé keeper àwọn ti mú 2 Lille ṣe wá score ẹyọ kan. rárá Lille ló ṣáájú wọn score tó ń túmọ̀ sí pé keeper yẹn take foot ẹ̀ ó take ground ẹ̀ he push Lille to the winning spot to the last minute. ó yá ní pápá Conference League bákan náà ìfẹsẹ̀wọnsẹ̀ ń wáyé lánàá ẹ jẹ́ n ka èsì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí ilé tíṣẹ́ rí Dynamo Kiev àwọn pàdánù sílé o Crystal Palace ní tanná lọ́wọ́ àwọn ọmọ ogun Oliver Glasner nu àmì ayò 2-0 náà fi jẹ Dynamo Kiev ṣẹwárí FC Nua borí wọ́n borí Rijeka lápá bíbẹ̀ àmì ayò 1-0 ni ṣe rí Jaglonia àwọn àti ikọ̀ Aaron Spartan 1-0 ló bá dé o Aaron Spartan ló pàdánù sọ́wọ́ Jaglonia lápá bíbẹ̀ Cubs ńkọ́ àti Drita 1-1 ni àwọn yẹn gbá lápá dọ̀dọ̀ títí wọn Luze ńkọ́ àmì ayò 3 ni òun ni wọ́n borí lápá bíbẹ̀ ṣe wá rí Lech Poznan àwọn borí pẹ̀lú àmì ayò 4-1 nígbà tí Rapid Wien pàdánù sí ọwọ́ wọn Omonia Nicosia ńkọ́ ilé ni wọ́n wà wọ́n fọrùn rán Mainz 05 ló fìyà jẹ wọ́n àmì ayò 1-0 lápá bíbẹ̀ yẹn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ pọ̀ lágbègbè ikọ̀ Fiorentina náà nílé wọn àwọn náà borí pẹ̀lú àmì ayò 2-0 Signal Olumna ló pàdánù sí wọn lọ́wọ́ Lega Warszawa ńkọ́ àwọn pàdánù
ilé wọn pẹ̀lú Samson Sport nígbà tí Sergey wọ́n fìyà jẹ AEK Athens ní apá bíbẹ̀ yẹn. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé lẹ́ni káàkiri orílẹ̀-èdè àgbáláyé. So bákan náà nínú díìgì orílẹ̀-èdè Nàìjíríà lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì wáyé lápá bíbẹ̀ yẹn. Abia Warriors fìyà jẹ Raymond Star àmì ayò 2-0 nígbà tí Kwara United àti Plateau United kojú ara wọn lánàá. Kwara United borí pẹ̀lú àmì ayò 2-1. Sports yẹn kó tó di pa tẹ̀síwájú jẹ́ ká wo ikọ̀ Raymond Star àwọn ní defending champion ní sáà tí ó kọjá. Kò séyàn tó expect pé Raymond Star máa pàdánù sí ọwọ́ Abia Warriors pẹ̀lú àmì ayò 2-0. Ṣé kò ń ṣe pé Raymond Star máa struggle láti defend the title yẹn season? Don't let us get it right. Don't let us get it wrong. The Raymond Stars lost to Abia Warriors. It shows how prepared Abia Warriors is for this very season. Abia Warriors isn't just a small club when it comes to Nigerian League. Remo is an evolving team. There's no dispute about that. A private setup club here in Nigeria, thriving on his own template. But losing against Abia Warriors, it shows that their involvement when it comes to playing their plight in the African Champions League is having a weight on their team structure. But that being said, Abia Warriors is just coming back from their loss in Conference Cup pre-qualification. So to me, the Abia last season they beat Abia Warriors in Abia. If you get me right. But here we are presently, Abia Warriors beating Raymond Stars just with a long goal. It shows how prepared, how their analyst section of the club has analyzed the weak, the strength and the good of Raymond Stars, and it shows that Raymond Stars needs to buckle up on their own game. Ó yá ní pápápá ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lẹ́ni ikọ̀ Bournemouth nínú ìdíje Premier League àwọn àti Fulham aago 7 àṣálẹ́ ni. Nínú ìdíje Spanish La Liga bákan náà Osasuna máa wà nílé aago 8 nífẹsẹ̀wọnsẹ̀ wọ́n máa kojú Getafe. Italian Serie A Hellas Verona àti Sassuolo 7:45 nífẹsẹ̀wọnsẹ̀. Hoffenheim kan nínú German Bundesliga àwọn àti ikọ̀ Köln 7:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Lórílẹ̀ ní ìdíje French League 1 nǹkan Paris FC 7:45 wọ́n máa gbàlejò Lorient bí àwọn yẹn ṣe jẹ́ ní ẹ tó bá di ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa wáyé ọjọ́ ìkásí ilé tí ẹ má gbàgbé pé tó bá ti di ọjọ́ Friday weekend preview ni a máa ń sábà ṣe lápá bíbá àmọ́ kó tó di pé mo já yín tán bó ṣe máa wáyé lọ́la ẹ jẹ́ ń lójú ọjà tí ń bá dé àmà tẹ̀síwájú. FM, your preferred wholesome radio. How long will it take you to confirm payment? I have been waiting for the... Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service. One Data? Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1-month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed. Are you looking to farm but don't know what's profitable and fast to plant? Do you want a business that brings results and income quickly? Then Cucumber is the answer. And World Radio 89.3 FM in conjunction with Alert Farms is here to show you how. Join our 2-day practical cucumber farming training October 17 and 18 from 11 a.m. daily at World Radio 89.3 FM off Alafin Avenue, Oluyole Estate,
Ibadan. For just 30,000 naira, you will learn site selection, land preparation, open field cultivation, pest control, irrigation, marketing strategies, and more. Grow smarter, harvest bigger with West Radio and all its farms. Register today. Send "I am interested in cucumber training" to 0813-864-2544 or 0803-509-3394. Don't wait. A healthy harvest starts with the right knowledge. lórí dáadáa ṣùgbọ́n ènìyàn nílò ìmọ̀ púpọ̀ nípa rẹ̀ gbogbo ènìyàn pátápátá wà ní àǹfààní wà fún ọjọ́ 17 àti ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2025 ní ètò ìdánilẹ́kọ̀ọ́ yóò wáyé ní dédé agogo 11 òwúrọ̀ lójoojúmọ́ ibi tí ìdánilẹ́kọ̀ọ́ yóò ti wáyé inú ọgbà West Radio 89.3 FM tó wà ní òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate nílùú Ìbàdàn ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n péré 30,000 naira lówó ìdánilẹ́kọ̀ọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí náà ti kọ́ wa nípa gbogbo àwọn nǹkan tó yẹ ká mọ̀ ṣáájú gbígbìn lásìkò gbígbìn àti lẹ́yìn ìkórè èso kùkúmbà irú irúgbìn wo ló yẹ ká gbìn ibo la fẹ́ ta kùkúmbà sí nígbà tó bá ṣe tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìwé ìdánilẹ́kọ̀ọ́ orí ẹ̀rọ tí a mọ̀ sí ebook ọ̀fẹ́ lẹ́gbàá sàtífíkẹ̀tì ó wà fún gbogbo àwọn olùkópa bákan náà ètò ìtọ́ni yóò ṣe bọ́ tọ́jú sọ́nà lórí gbígbìn kùkúmbà bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ láti kópa nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ I am interested in cucumber training ẹ fi ṣọwọ́ sójú òpó 0813-864-2544 tàbí 0803-509-3394 oríire ìdẹ́bà látẹ̀tẹ̀rẹ̀ ẹ pàkìtì mẹ́lẹ̀ kẹ́gbìyànjú lórí kọ́dún yìí tó parí ìwọ náà sì lè dá nǹkan ṣe. àsìkò máa ti tó. Hey, what's up? Baby, let's go! Hey there! Want to stay connected to your favorite radio station? Follow us on social media for the latest updates, entertaining wholesome content, and behind-the-scene peaks. We're on Instagram at Wells Radio 893, Facebook Wells Radio 893 FM fan page, X Wells Radio 893. Follow our WhatsApp channel Wells Radio 89.3 FM. Get a scoop on upcoming shows, giveaways, and events. Also get to interact with your favorite presenters and share your thoughts on our posts and stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. 89.3 FM, your preferred wholesome radio. ẹ káàbọ̀ padà ẹ má gbàgbé mo sọ fún yín pé ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lọ́la o nínú ìdíje EPL Premier League Leeds United 12:30 ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kojú ikọ̀ Tottenham Arsenal nǹkan tó bá di aago 3 ọ̀sán làwọn máa gbàlejò West Ham Manchester United àti Sunderland aago 3 náà ni ṣẹ̀wárí Chelsea eléyìí tó ṣe kàn rí wọn máa gbàlejò ikọ̀ Liverpool 5:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn Sporting rẹ̀ kó tó di pé a kà síwájú jẹ́ ká kọ́kọ́ mú ìfẹsẹ̀wọnsẹ̀ Leeds United pẹ̀lú ikọ̀ Tottenham tá bá wo ikọ̀ Tottenham pẹ̀lú olùkọ́ni wọn Thomas Frank wọ́n ti ṣe dáadáa ní season yìí ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 5 tán gbá sẹ́yìn wọ́n borí 2 wọ́n ta ọ̀mì 3 wọn ò pàdánù rárá unbeaten làwọn ń gbá lọ́wọ́lọ́wọ́ bẹ́tà bá sì wo ikọ̀ unbeaten ni wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tí wọ́n ti gbá sẹ́yìn tá bá sì wo ikọ̀ Leeds àwọn náà kò ní gbígbá fọ́ọ̀mù wọn náà wà wò fúlì bẹ́yẹn wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Fulham nínú 5 tán gbá wọ́n sì ta ọ̀mì 3 wọ́n borí ẹyọ kan kí ló lè sọ pẹ̀lú ikọ̀ méjèèjì. nǹkan tí mo rí ń bẹ̀ ni pé tá a bá wo bọ́ọ̀dù tẹ̀ ṣó fún wa yìí a rí i pé Leeds United ó ní draw 4 lùsì kan tẹ́ ẹ bá dẹ̀ wo Tottenham ó ní draw 3 ó ní 2 tó ń túmọ̀ sí pé tá a bá ní ká wo present form àwọn méjèèjì it shows Tottenham we definitely has the upper hand but one thing about Leeds United when it comes to London team is that you can't but write Leeds United off. Leeds United, to me, I give them 60% of a draw. But when it comes to winning strength, and in terms of coaching agility of an individual coach at the touchline, I will give it to Thomas Frank to win at the rate of 75%. ó yá ní pápá àpamọ́ ṣe ní ìfarapa nínú ikọ̀ méjèèjì ìwọ tó bá fẹ́ ta pé Tottenham to win àbí Leeds to win
farabalẹ̀ kó o gbọ́ mi o nígbà tí agbọ́wọ́ wájú kankan tí wọ́n bá ti ní ìfarapa bó náà ṣe mi àwọn tó bá wù ọ́ kó lọ gbé Tottenham to win nínú ikọ̀ Leeds United ṣẹ́rí Lucas Perry òun ti ní injury ó sì di mid-October kó tó dé Wilfred Noto ńkọ́ òun náà ti ní injury àwọn agbábọ́ọ̀lù méjì tó ní ìfarapa nínú ikọ̀ wọn nìyẹn o tẹ́ bá wá rí ikọ̀ Tottenham ìfarapa pọ̀ lápá bíbẹ̀ yẹn bíbá o ṣẹ́ wá rí Randa Kolo Muani ìfarapa ó sì di mid-October kó tó dé Koto Takai náà kọ́ foot injury lónìí ìyẹn náà di mid-October Radu Dragusin kọ́ cruciate ligament lónìí ó di October náà bákan náà middle of October Dejan Kulusevski náà kọ́ ìyẹn di early November kó tó dé ní injury lónìí James Madison ó di February 2026 kẹ́ tó rí lórí pápá Vets Bissouma knock lòun ní o ìyẹn sì di mid-October Dominic Solanke ńkọ́ ankle injury lòun náà ní mid-October ni àwọn náà máa padà dé ó yá ní pápá àpá ìfẹsẹ̀wọnsẹ̀ tọ̀ síwájú o nínú league orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ṣe rí ikọ̀ Arsenal àwọn àti West Ham ní o aago 3 ọ̀sán ọ̀la náà máa pàdé ara wọn ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tí ikọ̀ Arsenal gbá sẹ́yìn wọn ò pàdánù wọn ta ọ̀mì kan kojú ikọ̀ Man City wọ́n sì borí 4 tó kù ṣe wá rí West Ham tí wọn àwọn ìyá ti má wọn lára wọn pàdánù 3 wọ́n borí ẹyọ kan wọ́n sì ta ọ̀mì kojú ikọ̀ Everton Sporting rẹ̀ pápápá Arsenal kojú West Ham. Presently if anybody want to bet on this very game definitely everybody will go for Arsenal to win that very match. But when you are talking about Nuno Espirito Santos against Arsenal, he always has it. He always have it very good in terms of winning or drawing that match. When you look at him back in Nottingham Forest, he was part of the team that frustrated Arsenal last season, both home and away. Write it down. Both home and away. Nuno Espirito Santos of that of Nottingham Forest was that of a team that frustrated Arsenal. But we all know how struggling West Ham has been. But for their last match, he ended them a draw. They have never won any match except that of the Magic 3-0. Nobody expected against Nottingham Forest. And that is not of Nuno Espirito Santos, but that of Angie. If you get me right, it belongs to Angie, not Nuno. So to me, maybe Nuno has 1 or 2 gimmicks he can perform against Arsenal. And we all know Arsenal is flying in a big colour, but I will still give it to Arsenal to win. ní pápápá tó bá fẹ́ gbé Arsenal to win tẹ́tí kó gbọ́ mi o ìfarapa wà nù kọ́ Arsenal ṣẹ́rí Pierre Ikampe òun ti ní groin injury Gabriel Jesus ńkọ́ òun náà ní injury ó di late December kó tó dé Kai Havertz ní injury ló ní o Noni Madueke náà ńkọ́ òun náà ti ní injury ó di November kó tó dé nínú ikọ̀ West Ham ńkọ́ ṣẹ́rí Aaron Wan-Bissaka ara rẹ̀ ò dá o ó ní malaria wọ́n ní ẹ̀ lè rí lórí pápá J-Claire Todibo náà ńkọ́ lack of fitness Thomas Tuchel suspended ní o red card ló ní lápá bíbẹ̀yẹn tó bá wù kó lọ gbé West Ham win or draw ìwọ ló mọ mo ti já ọtán lápá bíbẹ̀ yẹn ó yá ní pápápá Manchester United 13 14 15 16 17 ṣé relegation ò yá báyìí Man U máa gbàlejò Sunderland o gbogbo ọwọ́ ló ká Man U ò bẹ́ẹ̀ gbé Rivers United náà pàdé Man U ìyà ló bá dé fún Man U Sporting Rem ìfẹsẹ̀wọnsẹ̀ 5 tí Man U gbá sẹ́yìn ó red ó green ó brown lápá bíbẹ̀ yẹn ní o kojú ikọ̀ Grimsby 2-2 náà gbá Grimsby já wọn dànù ní penalty shooter nígbà tán lọ tí wọ́n gbàlejò Burnley náà kọ́ wọ́n struggle àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn kọ́ wọ́n fi penalty wọ́n fi win by luck lápá bíbẹ̀ yẹn Manchester City nǹkan Man City ó yà ẹgbà 3-0 lélẹ̀ wọ́n pàdánù nígbà tán lọ pápá àṣírí Etihad 3-0 ní Man City fi jẹ wọ́n ọpẹ́lọpẹ́ red card nígbà tán kojú ikọ̀ Chelsea 2-1 ló bá dé Ọlọ́run ló ti ní kí wọ́n ti mi àmì ayò méjì ìbáyípadà fún Man U lápá bíbẹ̀ yẹn o yàtọ̀ sí Burnley àti Chelsea tí wọ́n borí nígbà tán lọ lé Brentford náà kan Brentford ni wọ́n níṣẹ́ yìí ṣèbí Man City fìyà 3-0 náà jẹ ẹ̀yìn náà ẹgbà 3-1 náà lélẹ̀ Man U nǹkan ò ṣèṣore fún wọn ní season yìí Sporting Rem. ṣé ẹ ṣàfẹ́ mú rẹ́kọ̀dù Grimsby yìí kúrò ṣá. a lè mú kúrò ó wà ń bẹ́ẹ̀ ó Grimsby ó grey tútù là ń wò nínú fọ́nrán tó wà ń bí Sporting Rem Sporting Rem tá a bá ń sọ̀rọ̀ Manchester United ṣé formation ni ṣé mentality Manchester United player ní ká pé àbí board kí ni ìṣòro Manchester United. gbogbo ẹni kò sí ìtẹ́ mẹ́nubà tí ò lọ ṣé formation ni à ń sọ̀rọ̀ nípa coach ṣé mentality ni à ń sọ̀rọ̀ nípa player ṣé àwọn alámòjútó ni à ń sọ̀rọ̀ nípa board kò sí èyí tí ò lẹ́bi tiẹ̀ ẹ má gbàgbé tá a bá ní pé ṣé mentality ni ó túmọ̀ sí pé àwọn nǹkan kan wà tí ò wà bó ṣe yẹ kó wà àwọn tá a believe wípé they are not fit into the system they went to another club with that same system
I'm talking about Napoli. Odilon the man perform. Ó score brace. Ó score, ó assist. Ó score brace. So what are we talking about? So, Rashford náà bákan náà òun náà score òun assist. Lọ́dọ̀ Raymond mi tẹ̀wọ̀n Raymond lè tún mẹ́nu bà Rashford. Ṣé kí n má mẹ́ ṣé kò score ṣé kò assist. He is not your player and he is not your fan. Má ṣì mí gbọ́. Ṣé Rashford ti dà báyìí? Rashford ò dá ọmọ yìnyẹn ò ní kó má dá níbi tó lọ. Wà tó lọ sí Aston Villa ńkọ́. Ó dáa díẹ̀ àmọ́ kò dáa tán. Ẹni Abasa ní nǹkan. Ó ti ń dàbọ̀. Raymond ó ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀. Ṣé rí Man U against Sunderland ó máa fa kíkì díẹ̀. Ó máa fa kíkì ní pé Sunderland jẹ́ tíìmù kan tó yẹ pé ìrírí wípé àwa náà àjọ wà ń bẹ̀ ni. Ẹ má jàgbá wípé Sunderland ń lò. Sporting rep kó tó tẹ̀síwájú jẹ́ agbé pé. Mo kí yín sir Mr. Tanatana. Ẹ kúrọ̀lẹ́ sà orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sà. Mr. Sunday from Gbẹ́kúwà. Ọ̀gá mi sà ẹ kúrọ̀lẹ́ sà ìwọlẹ́ fẹ́ bá wa dá sí lórí ètò. Kò sí ìta lè dá sí kò tẹ̀ sí. Ó yá ẹ jẹ́ á gbọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Man U. Ok. Bí ẹ sà ok mo kí ọ̀gá mi tó wà ní ẹ má bínú ẹ kúrọ̀lẹ́. Sporting rep. Ẹ ra sà. Ẹ kú àtàrọ̀ sà. Yes sir. Ní fẹ́ sọ pé ọ̀rọ̀ Man U ó ti tán ọ́ lè jọlá nísìnyí wọ́n tún lose ó dẹ̀ lè possible kan win ó depend lórí IQ wọn tó bá fi lọ gbá bọ́ọ̀lù. Then one thing tẹ́mi kàn mọ̀ ni pé psychologically the whole team including the whole club wọ́n need the how will I put it psychological orientation. Psychological therapy. Sincerely thank you very much for that word. Gẹ́gẹ́ bí nǹkan tí olùkọ́ni Ralph Rangnick sọ kó tó fi kọ̀ yẹn lẹ̀. Exactly. So kì í ṣọ̀rọ̀ tí ó dà kó ju ojú tàwa fi ń wò lọ. So concerning Chelsea ó jẹ́ ọwọ́ wọn ó jẹ́ ọwọ́ coach but I'm not convinced pé kò sí body language táwọn players ń try láti prove. I'm not convinced yet. So lójú ìwòye tí ẹ̀yin ń wò pé àwọn guys yẹn ò fara mọ́ coach yẹn. Ó dàbí pé issue kan ti ń lọ lábẹ́lẹ̀. Because why should a set of clubs be receiving straight red card mẹ́ta as in for straight three match. So ó look somehow. Wọ́n try láti pass message. Ó dà three straight matches pa. Even Sunderland tó kéré kan kò possible now látọdún kèlò sọdún kèlò so who get as e be. Well, ẹ kúṣẹ́. Ẹ ṣé sir. Thank you sir. So to me Sunderland isn't just a small club. Tá a bá wo àwọn tí Sunderland kó jọ nínú first 11 yẹn Granit Xhaka wà ńbẹ̀. Life and good experience of when it comes to champion Premier League's playing style of play and the tenacity, the intensity, the experience they've already acquired. And Sunderland don't just sign, they sign established and experienced player. Though orúkọ ẹ lè má sí bẹ́ẹ̀ mọ́ ìrírí yẹn ó ń ṣiṣẹ́ fún wọn. For their last matches now tabanika wo the first 10 they are already in the first 10 in the table. Probably turn by 6 1 8. So what are we talking about? And spanner of 12 13 14 15 yìí kò tí ì sure pé 19 tá a máa fi ń túbọ̀ tu trailer gan wọn ò ní padà débẹ̀ lọ́la báyìí sìn. Ó súnmọ́ relegation. Mi ló súnmọ́ àmọ́ mi mọ̀ pé ó súnmọ́ 19. Kí ni ìyàtọ̀ láàrin 19 àti 20 tá a bá ń sọ̀rọ̀ relegation? Had it been Imak and colours Imak will have explained to us what we use both 19 for. Sporting rẹ̀ torí àkókò wa ó ti ń bọ́ tẹ̀ bọ̀ ó yá ní pápápá nínú ìdíje Nigeria Premier League Benden Insurance àwọn ọmọ àgbàlejò Nasarawa United ó yá ọmọ gbéra ó di inú ìdíje Spanish La Liga ó ti kàn Ala Madrid rí Oviedo aago kan ọ̀sán àwọn ọmọ àgbàlejò Levante Girona ńkọ́ 3:15 p.m. àwọn ọmọ àgbàlejò Valencia Athletic Club 5:30 Mallorca náà máa kojú ó yá Amala Madrid aago 7 àṣálẹ́ àwọn àti ikọ̀ Villarreal. Why you dey do like Raymond? Ṣé mi mọ pronunciation ó yá kí ni. Real Madrid not even real Real Madrid. Say Real Madrid. Real Madrid. Kò ń ṣàmàlà Madrid. Kò ń ṣàmàlà Madrid. Bó jámọ̀là bí ò jámọ̀là. Ó dìgbà tí Villarreal bá fi àjẹyìn. Pápápá aago 7 ọ̀la náà máa kojú ikọ̀ Villarreal. Sporting rẹ̀ jẹ́kàtẹ̀ wọnú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Tá a bá ń sọ̀rọ̀ Real Madrid kò sáàní bẹ́ẹ̀. Wọ́n wà lára one of the best team nínú ìdíje Spanish La Liga ní sáà tó ṣẹ̀ gbìnà. Yàtọ̀ sí bá ṣe fọrùn rọ nígbà tí wọ́n lọ lé Atletico Madrid pẹ̀lú 5-2 tán jẹ. Real Madrid ṣe dáadáa. Ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Marseille 2-1 ní kojú Espanyol
tayọ 2-0 wọ́n lọ Levante 4-1 ní Levante jẹ 5-0 náà lọ fi pa Kairat Amata mọ́lé nínú ìdíje UEFA Champions League pẹ̀lú fọ́ọ̀mù tí Kylian Mbappe wà. Tàbá sì wo Villarreal fúnra wọn Tottenham wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Tottenham 1-0 lẹ́yìn ìyẹn wọ́n first day match day 1 Champions League match. Bẹ́ẹ̀ni lẹ́yìn ìyẹn wọ́n gbá 2-2 kojú Juventus nínú ìdíje UEFA Champions League wọ́n borí 3. Fọ́ọ̀mù Villarreal kò ń ṣe fọ́ọ̀mù tá a lè sọ pé kò dáa. Definitely, you might be thinking that Villarreal form is not that pleasant to that of Real Madrid. Yes, you are right. When you look at the pairing of opponent they play against, let me look at the board once again. By the time you look at the pairing of who they have played with, you can't compare that of Kairat Amati to that of Juventus against Villarreal in the Champions League in the match day 2. Meanwhile, Madrid have traveled more than 3,000 miles, then playing above sea level at 800. It shows how weakened Real Madrid is going to be against Villarreal. Take the point home, Sir Raymond. Take that point home. Real Madrid traveled more than 3,000 miles playing against an inferior team. To me, inferior. How can a team be scoring 3 goals in first half? Do you understand my point? But here we are, Villarreal sitting at home playing against Juventus in the Champions League, coming back to earn a draw. It shows how the mental strength of that team. Real Madrid playing against Villarreal. Madrid coming back all the way from 3,000 miles, facing Villarreal. And you are saying their form is not to that of Real Madrid. To me, it's somehow to me that Real Madrid is going to win that match. Truth be told, but I'm seeing a draw at the end of the day. Tó bá wù ọ́ kó lọ gbé Real Madrid to win Sporting Rent predict o ó ní Real Madrid pé 3,000 miles ni wọ́n travel kí ló ń sọ lápá bíbẹ̀ yẹn pé fatigue náà ó máa tẹ̀ tán bá kojú ikọ̀ Villarreal tó bá ti wù ọ́ kó ní Kylian Mbappe to score Ọ̀yọ́ ló wà ó ṣeéṣe kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí 0-0 Sporting Rent ló sọ èmi kan mo sọ ó yá ó dínú ìdíje Italian Serie A Lazio tó bá ti di aago 2 ọ̀sán máa gbàlejò Torino Parma náà kọ́ àwọn àti Lecce 2 p.m. náà ni Inter Milan tó bá di 5 o'clock wọ́n máa gbàlejò Cremonese Atalanta 7:45 àwọn àti ikọ̀ Como Sporting Rent tá bá wo ikọ̀ Atalanta ìfẹsẹ̀wọnsẹ̀ tán gbàgbẹ̀yìn wọ́n láǹfààní láti borí ikọ̀ Club Brugge pẹ̀lú àmì ayò 2-1 wọ́n ṣe comeback lápá bíbẹ̀ Ademola Lookman kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ó sì ṣe dáadáa má gbà pé ó láwọn àǹfààní tí kò ṣàmúlò rẹ̀ but ó gbìyànjú fún wọn àmọ́ tá bá wo ikọ̀ Atalanta lè sọ pé fọ́ọ̀mù wọn bad yàtọ̀ sí 4-0 tí wọ́n jẹ́ lọ́wọ́ Paris Saint-Germain yàtọ̀ sí yẹn wọn ò pàdánù òmìnira takojú ikọ̀ Juventus nínú ìdíje UEFA Champions League ikọ̀ Como náà Fabregas náà ṣe dáadáa nínú ikọ̀ yẹn wọ́n ta ọ̀mì 2 wọ́n borí 2 wọ́n pàdánù ẹyọ kan ṣé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ò ní tóra wọn tó bá dọ̀la. Definitely Omatora, we all know the kind of coaching ability says Fabregas is having when it comes to Como as a team and as a club, and at the same time if you lose your winning mentality and you believe there is a winning mojo or a winning luck to a particular player in your team and that player is extremely out of that team, it will be better you call him up. Example with that of Atlanta. Ever since Atlanta has recalled back Ademola Lookman, they've recalled back their winning mentality. Look at the body once again. Their last match was against Bayern Leverkusen that they lost 4-0 thereabout. Ever since then, have you seen them losing? No. That means that they believe Lookman in that team is more or less like a lucky mojo for them to win. Be it a draw, a win. They have been having that consistently. But that of Como has been doing their wonders. They continue with their wonders from last season. Are they going to qualify for Champions League? That would be a tall order for me to call. Are they going to qualify for Europa? I'm seeing them to do that. With that of Conference League, sure banker. But winning against Atlanta tomorrow, it will be very dicey for me to call that. Atlanta winning against Como tomorrow, surely somehow because of experience. But when it comes to final thoughts, that I'll give that to Como. ó yá ní pápá Sporting Rem ti gbìyànjú lápá bíbẹ̀ yẹn o rò ó dáadáa kó tó tẹ̀lé Sporting Rem o ó lóun máa gbé fún ikọ̀ Como ó yá nínú ìdíje. I will give that to Como tí mò ń sọ ní pé ó lè jẹ́ winning bet tó yẹ pé yẹn kankan fọkàn sí mọ́. ó lè jẹ́ surprise in a 90 minutes goal ó ṣẹlẹ̀. tó bá ṣúọ̀ fún ẹ tẹ̀lé Sporting Rem ó ní surprise ilé wáyé lápá bíbẹ̀ yẹn ó yá nínú ìdíje German Bundesliga Augsburg tó bá di 2:30 wọ́n máa gbàlejò Wolfsburg Bayer Leverkusen nǹkan 2:30 ni wọ́n máa gbàlejò Union Berlin
Borussia Dortmund 2:30 bákan náà ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ RB Leipzig, Werder Bremen àti St. Pauli 2:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Frankfurt nǹkan 5:30 wọ́n máa gbàlejò Bayern Munich. Sporting kó tó di pé a lọ nú ìfẹsẹ̀wọnsẹ̀ Frankfurt pẹ̀lú Bayern Munich, yẹ ká wọnú Bayer Leverkusen àti Union Berlin lápá bíbẹ̀ yẹn. Tá a bá wà tìgbà tán ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Erik ten Hag. Bayer Leverkusen ti gbàgbé ìfẹsẹ̀wọnsẹ̀ 5, wọ́n borí 2, wọ́n ta ọ̀mì 3, wọn ò pàdánù. Ṣé ó fi ń yé wa pé olùkọ́ni Erik ten Hag ò dáa tó gẹ́gẹ́ bí olùkọ́ni ni? Wọ́n ṣe pé olùkọ́ni ten Hag ò dáa tó bí òun ṣe wípé ajá àsìn ló mọ ewúrẹ́ ìsìn tọ̀. Ajá àsìn yìí ni ten Hag bọ̀ kò mọ ewúrẹ́ òsìn yìí kò mọ́ tọ̀ nítorí pé kí ni àwọn kankan wà tó yẹ pé wọ́n ní tọmọdé máa mú kinní kan lọ́wọ́ tágbàlagbà mú a máa fi kinní kan wọn ọmọdé a máa fi kinní kan wọn àgbà náà ni èèyàn ò ní le kankan mọ ẹni tó fẹ́ kọ́ níṣẹ́ kó wá gbàgbọ́ wípé o máa mọṣẹ́ yẹn. Flex your rules, flex your policy, flex your principle. Be open-minded with those following you so that you be a good leader to them. Ten Hag has a condition tó yẹ pé kò pay fún tí ó dẹ̀ fura nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ òun náà ló gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. No, life is not done like that. Kò ń ṣayé wọ́n ṣe kọ́hún yẹn ló expect pé ó máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn boys ìsìn. Most of them have seen it more than him in terms of winning mentality, in terms of winning structure, in terms of trophy, in terms of achievement. So he needs to bend in his own way in order for him to succeed wherever he is. Ajax kọ́ ló wà yìí o. Ajax is not Bayer Leverkusen. Leverkusen náà ń pè bí. Leverkusen náà ń pè bí. So bó ṣe rí nìyẹn. Olùkọ́ni ten Hag parọ́ kan, ó ní àwọn agbábọ́ọ̀lù tán tà nínú ikọ̀ Bayer Leverkusen làwọn fi ń bàjàkulẹ̀ pàdé pé wọn ò sì ra àwọn agbábọ́ọ̀lù tó kájú òṣùwọ̀n. Àwọn tó wá kù bẹ́ẹ̀ yìí nǹkan they give them probably 3 winnings 2 draw lẹ́yìn ìgbà tó ti kúrò. Ìbáwọn tó fi ilẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn. Wọn ò pàdánù rárá, wọn ò sì ra agbábọ́ọ̀lù kún eléyìí tó wà nílẹ̀. It shows there is something wrong with his own principle. It's as simple as that. Ó yá tá a bá wò ká wò lọ ká wò bọ̀ 5:30 Frankfurt máa gbàlejò Bayern Munich sílẹ̀ àwọn tanná kan lẹ̀ ní ó green ló bá dé fún wọn. Ṣe rí hamburger nígbà tán lọ inú ikọ̀ Bayern Munich 5-0 ni wọ́n jẹ. Chelsea náà ń kọ́ àwọn gbé champion wọn lọ bẹ̀. Bayern Munich bójú wọn jẹ́ 3-1 nígbà tí wọ́n fẹ́ àmú wà lé wọn pé àwọn náà wà fọ́ọ̀mù ẹ̀yẹ máa bọ̀ wá Bayern Munich pé sẹ́yìn 4-1 ni ó bá dé fún Hoffenheim. Bayern Munich náà tún lu Werder Bremen pẹ̀lú àmì ayò 4-0. Pafos FC náà nǹkan 5-1 làwọn jẹ. Result Bayern Munich lélẹ̀ last 5 result wọn lélẹ̀ pẹ̀lú result Bayern Munich ní tabasi wo ikọ̀ Eintracht Frankfurt a máa rí pé ó green 2 ó red 3 ní result tí wọ́n bá dé. Ṣé wọ́n tiẹ̀ ní chance rárá nígbà tí wọ́n bá ń gbàlejò Bayern Munich? Raymond ẹ̀pùrọ̀ when it comes to tabanika wo when it comes to winning performance in their last 5 matches definitely everybody will give it to Bayern Munich. But when we try to look at tradition of Bundesliga, it will be very difficult for someone to give it to Bayern Munich because Frankfurt isn't just a team against Bayern Munich. They are a culture on their own against Bayern Munich, more or less like the West against the East. Reality to one then here. West Germany, Bayern Munich. East Germany, Eintracht Frankfurt. So it's very, very difficult for someone to call if you are the type that follows Bundesliga matches. Bayern Munich against Eintracht Frankfurt home anyway. Bayern Munich man struggle ni. Me ni wọ́n ní win ni o kan ara le ma ṣe mi gbọ́, but it will be very difficult for me to call. Tá bá wo bọ́n ṣe kojú ara wọn sí ìfẹsẹ̀wọnsẹ̀ tán gbá ní February 23 ní sáà tí ó kọjá Bayern Munich lù wọ́n 4-0 nígbà tó di ilé Frankfurt ẹ̀kọ́ ó di 3-3 náà gbá draw náà gbá ní April 27 2024 bákan náà Bayern Munich lù Frankfurt 2-1 Sporting Rem tó bá ń dáfá ó mọ̀ fá dá. Nígbà tí Bayern lọ lé I am a fan of Bundesliga. Máa gbọ́ Sporting rẹ̀ nígbà tí Bayern lọ lé Frankfurt 5-1 ní Frankfurt lu Bayern. Nígbà tí Frankfurt tún lọ lé Bayern wọ́n gbá 1-1. Nígbà tí wọ́n wá lé Frankfurt ó di 6-1. Nígbà tí Bayern tún wà lé tó wà lé Eintracht Frankfurt ó di 1-0. 1-0 look at that slim win. Ó close gan. Tàbá sì tún wo 2021 náà Frankfurt tún lù wọ́n 2-1. Tàbá ní ká wo details sí 4-0 6-1 5-1 10 wò yẹn
there is always a red in that match. kò sí rán bẹ́ẹ̀ Sporting Rem so definitely ẹni tó bá máa tẹ̀lé ìfẹsẹ̀wọnsẹ̀ ó máa need láti take a lot of risk. A big risk for nobody can judge once again Eintracht Frankfurt against Bayern Munich is more or less like the West against the East or the East against the West. So the fans, the environment is always hostile. If you try to follow them live, this very night, follow what will happen in Bundesliga Twitter handle. Then follow their history. Try to Google it. You will understand what Sporting Rem is saying. That I'm saying the reality. It's not a matter of where I come from, but bí o ṣe pé it's always a derby match and it's always a classical. ó yá bákan náà nínú French League 1 Metz pẹ̀lú ikọ̀ Marseille aago 4 ọ̀sán ọ̀la ní Brest nǹkan tó bá di 6 p.m. nírọ̀lẹ́ ọ̀la wọn máa gbàlejò Nantes ọ̀zẹ́ nǹkan àwọn àti Lens tó bá di 8:05 bákan náà ní ọjọ́ Sunday ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé o nínú ìdíje League orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lápá bíbẹ̀ yẹn bọ́n ṣe máa kojú ara wọn lélẹ̀ Aston Villa pẹ̀lú ikọ̀ Burnley Everton àti Crystal Palace aago 2 nífẹsẹ̀wọnsẹ̀ méjèèjì Newcastle nǹkan àwọn àti Nottingham Forest aago 2 náà bákan náà ni Wolf máa gbàlejò Brighton tó bá di aago 2 ọjọ́ Sunday tó bá di 4:30 kọ́ Brentford tó lu Man U lọ́sẹ̀ tó kọjá wọ́n máa gbàlejò Manchester City nínú ìdíje Nigeria Professional Premier League bákan náà Barao FC aago 4 ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wọ́n máa gbàlejò Warri Wolves Bayelsa United àti Ikorodu City Academy Warriors àti Kano Pillars Enugu Rangers wọ́n máa kojú Katsina United Eyimba máa gbàlejò Rivers United Kwara United ńkọ́ àwọn tí Abia Warriors Niger Tornadoes wọ́n máa gbàlejò Kun Khalifa ṣẹ́wárí Shooting Stars ní Adamasingba wọ́n máa gbàlejò Plateau United bó ṣe jẹ́ inú Sporting Rem káfí lè káàdì ètò ńlẹ̀ jẹ́ ká padà wálé Shooting Stars ti lọ mú 3 points lókè ìta wọ́n máa wà ń lé kí ló expect fún Shooting Stars. I believe they should continue their winning streak. That confidence winning away from home, coming back from 1-0 to win 2-1. It's definitely a good development for Shooting Star trying to start their own league and their own performance. So to me, I believe Plateau United, they are always a difficult team to play with. Definitely last season, we all know that they had a draw here in Adamasingba. Going back to their home in Plateau, they beat us hands down in the sense that be it 1-0, 2-0, 2-1, it's still an hands down when it comes to Nigerian league. But this very season, I believe Shooting Star can give us a wonder. But exposing that guy, that our homegrown player, they need to adjust. Kò yẹ kó tí sáré máa expose the boy yẹn kó má play full minutes kó tẹ̀sí máa fún ní some minutes láti lè máa gbá so that kò ní wà máa Sporting Rem expose. dágbére fáwọn tiwa láti bẹ̀rẹ̀. ẹ ṣe ẹ kú atótónu ẹ̀yin èèyàn wa tẹ́ dúró tì wá lórí Facebook àti àwọn tó ń gbọ́ wa nílé àdúpẹ́ pé ẹ gbọ́ wa àtúnbọ̀ lọ́la náà nìyẹn ọ̀la la máa fún yín tán dáadáa tẹ́ ẹ máa farabalẹ̀ gbọ́ wa jù bá a ṣe ń sọ yìí lọ orúkọ tèmi Abdul Fatai ọmọ yẹn BC Sporting Rem kí yín pé ó dàárọ̀ o. ẹ̀yin tí wàá ṣètẹ̀ ti darapọ̀ mọ́ wa lénìí gẹ́gẹ́ bí Sporting Rem ṣe sọ àtúmọ̀ wá lọ́la nínú ètò Weekend Total Sport orúkọ tèmi ò yí padà Raymond Tanatana ó dàbọ̀.